strange, but true. Nile ise ani palaya bira. Agbon gba won sa fe fe ni wa. Bang pala sa wa si ita. O ki ti ogan ni le du mo ise wa pelu. O ti to pon mi le lo je wa logun. Ka soju abe ni ko ni ti wa. Ani palaya bira. Iba ona omo gboragada ti mo tele otu le yi eru mo ki wa pe e ka le o lokun lobirin lomode lagba lori oni lase edi lase olodumare a wura wa pe a gbora wa pe a jo fo pa ifun gidubi to se le gbogbo jewo mo ni awu tan gan eni ba wa pe ko ma ri be e ma ifun ri wo ni pe tefe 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 igbura ni akireke wo inu odo igbura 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 to bo bo ba wa ri bayi ta wa nta ti ro to nbi ti ru so je alade wo le o ko ni ka ma fi e to ti lo di mari ka ma fi fun e bubu oba to mu ani sa to pa nu poko lo ga gun riri aye mi ni ka o ku mi ni ka esi mo ba wo nkan bo mo fun ni bi mo ri ele ti aye ati orun pe bo to mo fi ale yi e ko ni nin jojo yi pe ke ni bo ba ni lo a ni se do pelu ati le yin yi ati awon ni gbowo wa ati awon alase ile ise yi e se nse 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 bi ona ya wa re gugu e ju ju e o a ma ri ara wa ba lase lodumare to ni ti ale yi ata o to iyo si dun tori pe o nla nla to lagbara ma sele ni awujo ibi kankan yala dudu ni abi funfun ni o lo sele yi iru e na si sele ti pe sugbon farasin saju asiko ti lodumare mi si awa perete won won yi to si fun alanfani to ro ni lagbara lati le ma tu awon asiri won yi ni kokan ijeji eyi ta bari na la mu wa fun yin ta fi keko kogbon tori awa ti o ti sele si kaliba mo ba ti se gbese ka ma si se gbe kaliba mo ba se huwa ka ma si wa ho sugbon ite wo lale yi e ja jo pagbo pe ibere re lele yi ibere re ibere ara re o o sa oke ni kalamo bi ti o yori si ni ti wa ire la kireke lale odo sugba keko akogbon lara lagba kan ti won pe ni ipaye tajudin ipaye won gbe ni apapa apata pe ni ebute meta o ni eko eko ni nile won wa agbalagba patapata gba ni won ti le ni eni àádọ́rin ọdún dáadáa ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá tó farasin nínú ìgbésí ayé wọn tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ tọkàn tí òwú tọkàn tí ọ̀ṣọ́ kó tó wá di pé elódùmarè jẹ́ kí àṣírí ọ̀hún kó tún sọ́wọ́ tiwa ní kúkúrú èdè alàgbà tajudeen nípàyẹ èmi àti ẹlẹ́àjọta yẹ́bẹ́yẹ́bẹ́ wọn sì fẹ́ gba ohun tí ẹ bá wí lálẹ́ yìí wọn fẹ́ gbàálẹ̀ tí wọn gbàálẹ̀ tí a fi sórí afẹ́fẹ́ fún yín bóyá níjọ́ mẹ́jọ. àwọn èèyàn kò yún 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 làwọn bá kẹsẹ̀ bọ́ kí ni ẹ̀kọ́ yún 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 lé lórí. ẹni bá ń tó gbẹlẹ́gbẹ́ yẹ tá ń pẹ́ pé kó dìde pé ṣẹ́gun àdìsá tó débi tí dèrò pẹ̀lú àtìlẹyìn elédùmarè ojú tó lé ojú tó ko ojú tó ẹsẹ̀ òkùnkùn ó sì tó ọ̀nà jínjìn àtìlẹyìn elédùmarè ní gbogbo ẹ̀. tajudeen ìpàyẹ́ bàbá àgbà yìí ìyàwó tí ń bẹ nínú ilé wọn àwọn gbọ́dọ̀ ṣe ìdájọ́ tí elédùmarè ní ìdájọ́ ṣùgbọ́n kájọ wo sàkún ọ̀rọ̀ ni ìyàwó tí ń bẹ nínú ilé wọn tó ń ṣàbíàmọ́ fún wọn lọ́mọ kìíní kejì
tori nkan ta papa awon na won bi koko wa oda e je gba pe won ni e fa balẹ ka do rin ajo yi ni koko ejeji e fa balẹ gbogbo nti wa ma tu ta mu wa fun yi ke to wa pe ni lale yi tori pe o se se ka to te waju ni oro yi baba de ojo mejo baba tajude ni paye ti won gbe ni ebute meta ti afurasi bi pe iyawo inu ile won ti n sabi amo awon na gangan na ni won bi mo ni ajo n se ri baba won ni e to bi omo e fun yin pe omo bibi inu ni gangan wọn kì í pa á mọ ajímọ̀
le to bi omo meta amina omo kan lo nti bi nti e amina re odun keso le to igba ti mo finish second biscuit o se coin mo wa ti pe lo le ni je fun won tori first one yo bi ma kan fun first one on do ki omo yo ni ga mo de ka to bi omo to fun be be second one ni okay omo lo bi mo lo bi mo so third one omo si ta position okay okay I am a man. Ni dadu ba ti ko wa kiri ko ko ma ko wa lo sisu ko ma se gugu e se ye yin titi titi mo lo ko yin wa se e ko ste mi ki lo ko pe ona ma ko ko me ran gbe igba o le si gbe yawo mo ti gbe yawo to yin suma ti olorun ba yin wo ti ni to omo mi lu fun foko yin se ri yi ti mo bi mo fun igba ti mo mi wa shalaisin yin iyen ni atapara mo elomime se wa lo besi o te bi mo fe lomi na mo ti bi mo e te bi mo fun go iye se wa o mi le bi fun iye lo ba mi se fun mo wa e yo fun e yo pa le bi fun be to lo do da ni na bi o mo isi e se abi be mo do mo mo isi ba te mo le te se ya mo e te wa lo be ni si e ti ko lo de bayi mo si wa lo te nitori isokuso inu ni pe to ma baba ja mi bi wa ko ma so bi sibi si ko ma so so kuso je e ko lo yo ko ko ma bu wa so pe mi so mu baba pe e ye ki mi ye ra die bo si baba wa so fun atori a so mu baba pe to fe baba ni mu fe ra pe tori pe igba ti ko si kokodo wa mu awon ta ba mu ji ya mi to ba fi ya wo won ma fi gbanti wa lori so yin amu yo ti do si le oko mu o emi atabu mi yen la ijo wa ni odo baba She made me. Adura mi ni pe ki baba wa ti fi kuro ninu ile wa ni gege bi adura ti pa bi ni e se baba yi to wa joko abi ti awon pe la gbe mi to ba yi jo so baba mi se were na to ba do to ba yi ba gbe mi ja e ma ka mo baba baba mi lati jade igba mi adura mi yen so na ti bi mo o ti bi mo o me lo ti bi ko ti bi mo meji meji be mo bi mo poko ni amo eta e to bi gbe ida gba to odu parce que moi de la famille à ma seule pronom pour son mari nous aille lui on peut pas ça de fou de on peut dire et tout on peut dire le nom pour lui et chez pour moi ça et avec vous et now bon on va aller pas son mari à mon mari la bonne tout le monde aurait pour toi les mécaniques toi les on a la yin kan yin wa ni a awon mo re pelu lagbaja ni o se ma so o lo mo ti re di ani ko ti awon eyan so fun mi ni pe o so bu mo ti re di da e da fi le abu o ye to mo dun mi lo ai a wo bi 22 to le bi ti 30 sin be mi mo 30 o to mo te ko lo lo baba general mo lo yi o so le ke 30 mi 18 ise wole isi mi ma n ta ja mi emi ro pe keti lo ni oko bos bo ti wu ki baba fẹran ome obinrin to baba ni mo ma n so bo se ro to ye ija kan ti aduro e aduro idagba pelu aduro mi jale leta to ki gbe bade lo ba skini kan mo ni emi wa so fun mo ni adabi to ba ye pe baba yi mo pa to mo ise ibe pe ti ba ko mo ma so omo to bi sile ejo fun e na e pe oko e kedu ko bi omo yen wa Amina ta wori o egba loje fun ajima a ti ri ajima ba soro sugbon nigbati a fi eto bale ni ilu Eko
atato iyodun atato iyodun kini awon eyan wi nilu eko papa aladugo to baba yi gbe gan ewo o ri pe mi te we gan en to je aburo baba yi ni omo iya omo baba e ga so wi pe baba baba e lo ba ibi je e to se yo tona oko awon mo wa yi ko bi ki ba se yi le fun won loyun to n sabi ama fun yin na de ibere oro re sugbon ko le mo wi pe ko si nti o le sele labi orun ta wa yi ko si nti o le waye loke ipe ta wa yi to ejo do ma ja re ti di ejo mejo nigba ti won la nfani lati mu ohun gbugbo awon eyan ti won gbe ladugbo baba yi wa soju ora yin ipa o le pe ni kokan wa o segun adisa o di bi gereje ta ba gbalagba nu a pade ayo laya ojo mejo bo ba si wu yin be ba lanfani e eja pade lori eto labi orun to ba di ago mesabo ni MITV ni ilu Eko e se se lopolopo ipa o ni pe a ajiri la se ledumore o daro strange but true.